fayomo ropeda amen la kan lo so lesinu aye mi am 5th of may 10th of may ojo ma le gbagbe lawon ojo yen ayo mi ku mi fe dayo mi ingba mo ya skani won lo birin ni ingba mo bi mo lo badokun insha oluwa wa maridi ibi ka jafafa ni o jafafa ogbonri akanji jojo ori lo bright is bright no need dna alakanji o baba elujo mo bi ajo mi o akola ole eyin fun jowo elerin eyan ni ewoju re ewoju iya re ko si ye meji mama elujo eba mi ka alakanji mama ah, idirisun akara kanji o mama omo maria mo imole aye mi ni bright bright in my life idunu lo je fun wa ko ma se dari kun su mama mi ba mi de mi happy birthday to you mama ba ka la kanju mama ari akanju po akanju Abdurrahman akola wale ori ba mi dele mi ma na ni bright oh inko ni ja wa ti ra do mi omo mi kan je ro won na pa wale kun aziza ma dada yo lo se ma se ona sa jo ba nu je oni daji sun oni dajo ke mo pe ni pade wirin wirin oni pade wirin wirin lojo na akanjo Come, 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 ọkùnrin ò bábára ẹsẹ̀ wọn jọ mọ̀ dùn àwọn ọmọ kéékèèké àwọn ọmọ kéékèèké wọn ò bábára ẹsẹ̀ wọn jẹ òbú tẹ̀lé àwọn bàbá tí yín ló bá sọ̀rẹ̀ tó jẹ́ èèyàn rẹ̀ ẹ̀yìn lọ́mọ òkú tó bá sọ̀rẹ̀ tó jẹ́ èèyàn pàtàkì ẹ̀ka ọ̀hún ọmọọyà wá dúró lé o kò lè mọ ya bọ̀ tí sùn lọ dẹ̀ ẹ̀yìn lọ́mọ òkú tó kúnyàn jẹ nígbà Baloni arogi laso keke in lo ta ni dansa le jije lo di le mama re agbeke ade o bere re o dide mo fe re re nitori omo mi akan yi ma ni omo owo ye le omo ozi eta omo to si oya ma eniyan ọtọ se lo so bo laja ti won fe rin si bo lo le ba so bo le ni ariwo gbe ni won ta ta ni se won ko wa wi mo pe sahun mi mi boro lohun mi ade o to se won ni je larin pe olowo le baba ti yin ni je ni gbangba oku omo wo ya le omo ozi eta mo ni ro ami dele akanji bobo ni
Oh, my God.